ẹ kú dédé wòye ohun ibikíbi tí ẹ bá ti ń wò mí. Kí ni ká gbé yẹ̀wò? Babaláwo, oníṣègùn, Adáhunse. Ìyàtọ̀ wo ló wà láàrin wọn? Pàápàá Awòsunsèkan gan tó ń bẹ. Sínkún ó yàtọ̀ sí gbàgì. Babaláwo ló lè sọ nípa Ifá. Oníṣègùn a sì máa sọ nípa ọ̀sanyìn. Pé a bá ń pèèyàn ní babaláwo, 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 yóò jẹ́ ẹni tó mọ Ifá, kíkì tó kọ́fá, tó mọ Fá. Bọ́yọ̀ mọ̀ rẹpẹtẹ àbọ̀mọ̀ díẹ̀díẹ̀. Tí ọ̀rọ̀ bá sì rújú tẹ́ ẹ bá dọ́dọ̀ ẹni tó jẹ́ babaláwo, ọ̀pẹ̀lẹ̀ ìní ó gbé kalẹ̀ tàbí kókó ike Ifá kó fi béèrè sí tẹ́ ẹ bá wá. Babaláwo kò í sì sọ ọ̀rọ̀ kan lórí àbí nǹkan kan kọ́kàn mú lórí. Pàápàá jùlọ tí babaláwo bá ń báyàn sọ̀rọ̀, tí babaláwo fẹ́ pa òwe àbọ̀ fẹ́ fìdí ọ̀rọ̀ kan múlẹ̀, inú ẹsẹ̀ Ifá ni ó ti yọ ọ̀rọ̀ tó fẹ́ fìdí ẹ̀ múlẹ̀. Inú ẹsẹ̀ Ifá ni ó ti mú òwe. Àbí tẹ́ ẹ bá ti ẹ̀ pa òwe létí babaláwo tó bá nífá tó jọmọ́ tó ti kọ́, yóò kì í wípé báyìí nìkan gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí a bá fẹ́ lù ní ìsìn. Ẹni tó jẹ́ babaláwo tí a bá sọ fún un pé àríṣe laríkà, àyọ̀ ní àríkà ní bàbá àrègún. Adífáfógbè tí ó fàpò wà kọ́wòrì ọmọ ìyá ẹ̀ lọ́rùn. Wọ́n ní gbogbo ọ̀wọ̀ ẹ̀yìn wùrì ń gbé ọlápò sá lọ. Ó ní ẹjù ẹ̀, ó ní kóun lè rí ègún ṣe ni. Ọ̀mìnlá Ifá jẹ́ kí n rí ègún rẹ̀ ṣe, èyí nínú gbèwẹ̀yìn. Babaláwo, kò sí nǹkan tí babaláwo fẹ́ ṣe tó jẹ́ pé kò ní sọ nípa Ifá. Bẹ́ẹ̀ sì ni Ifá lọ́mọ̀dí ayé, Ifá náà lọ́mọ̀dí ọ̀run, torí ọ̀rọ̀ Olódùmarè là ń pè ní Ifá. Wọ́n ní kò sẹ́ni ọmọdí òjò bí ò ṣe Ṣàngó, kò sẹ́ni tó mọ̀dí ilé mọ́lẹ̀ bí ò sẹ́ni abámúwọ̀bẹ babaláwo ló lè mọ̀ bí Ifá ṣe rí. Bí Ifá bá ṣe rí àti tí Ifá sọ, babaláwo ló lè mọ̀. Irú àwọn èèyàn báyìí là ń pè babaláwo. Ṣùgbọ́n Oníṣègùn ó jẹ́ ẹni tó jẹ́ wípé oògùn pọ́nbélé àbí oògùn àtàtà ó wà lọ́wọ́ oníṣègùn. Bí ká mú ewé kan àbí méjì ká jó pẹ̀lú atare, ní ká kàn mú kan ká jó nǹkan papọ̀ mọ́ra wọn. Tí èèyàn bá sì bá nǹkan lọ sọ́dọ̀ oníṣègùn, ọ̀sanyìn ni oníṣègùn máa ń lò. Ìyẹn fi ní tí wọ́n bá lọ́dọ̀ọ́wọ́ babaláwo, babaláwo á lọ́dọ̀ọ́wọ́ Fá. Bí wọ́n bá lọ́dọ̀ọ́wọ́ ṣègùn, ìṣègùn á sì lọ́dọ̀ọ́wọ́ ọ̀sanyìn. Àṣọ oríṣiríṣi ìṣègùn títí ń bẹ ní ìsinyìí o. Ṣùgbọ́n ọ̀sanyìn ìní ìṣègùn ń lò. Ọ̀sanyìn gan ní kó ń ṣègùn ní ewé àtegbò. Téèyàn bá dọ́dọ̀ ń ṣègùn àbí ṣòro kan lórí olúwa rẹ̀ dojúkọ, ọ̀sanyìn ni ó sọ fún un pé yóò mọ̀ pé olówó rẹ̀ tantan ni pé lágbájá o, kinní kan ní bọ̀ àdọ́ rẹ̀ ń, ọmọ kinní kan, ewé kinní ni ó mú, méwé jágbá, méwé jogbo, méwé ọlọ́gẹ̀ǹgẹ̀ǹ, ó jó mọ́ra wọn. Ó lè jẹ́ pé ń tó sọ fún Táyé kí ó sọ fún Kẹ́hìndé. Ìṣòro kálukú tí wọ́n bá dọ́dọ̀ ọ̀sanyìn ìmọ̀ yàtọ̀ ọ̀tọ̀. Àwọn Adáhunse, níbi táyé dé lónìí Adáhunse ti ẹ̀ pọ̀, torí wípé n tá à ń mọ̀ ní Adáhunse gan ní pàtó lọ́dọ̀ tèmi o, gẹ́gẹ́ bí orin àrìnkù tí mo bá lẹ́nu bàbá mi. Àwọn Adáhunse ni bẹ́ẹ̀ nìkan bá lórí ń fọ́ òní ìsìn wọn lè ní orí ní ń fọ́ yín báwọn. Yín tẹ́ bá ti réwé kinní, ẹméwé kinní, ẹgún mọ́sẹ̀ ẹ máa fi fọ́ rí, orí fífọ́ wọn lọ. Àbí sórí fífọ́ ní wọ́n fọ́ yín báwọn, ọdẹ lọ méwé kinní ẹ rámọ́wọ́, ẹ fi gborí yóò lọ. Wọ́n dá lóògùn ni pé yóò dá pé kọ́ lọ́ọ́ ṣe oògùn fúnra ẹni. Kì í jẹ́ pé iṣẹ́ ni ó mú oògùn láti máa ṣe. Àwọn ètò bá mọ̀, àbí wọ́n kọ́ ni, àbí ó rí bì kan ni, àbí wọ́n dá fóònù náà lò náà lò, yóò wá dá oògùn fún yàn pé kó wọ́n lọ́ọ́ máa kọ́ lọ́ọ́ máa lò.
mo wá tún mẹ́nu bà kinní kan tí ó wọ́pọ̀ táì sì sábà fi sí àwọn Awòsunsèkan náà ń bẹ bẹ́mi ṣe gbọ́ lẹ́nu àwọn bàbá tó bí mi nu àtàwọn tí mo gbé ọ̀dọ̀ wọn kọ́ ẹ̀kọ́ Ifá tí mo gbọ́dọ̀ wọn dàgbà. Àwọn kan bẹ tó jẹ́ pé tí wọ́n bá jókòó ní ìsìn ní níbọ̀ ò rí kinní kan nǹkan kan tí wọ́n ó rí yàn tí ó jẹ́ pé tí wọ́n mọ̀ wò ó tí wọ́n mọ̀ sọ fún un pé nǹkan báyìí ó lè jẹ́ òótọ́ ó lè jẹ́rọ wọn mọ̀ o. Ṣùgbọ́n irú wọn ń bẹ dáadáa wọ́n lè ní ọmọ àtẹ́lẹwọ́ rẹ̀ wá kí wọ́n wà àtẹ́lẹwọ́ rẹ̀ kí wọ́n máa sọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n lè máa wo ògiri oríṣiríṣi ohunkóhun làwọn náà máa wò tó wà fún wọn tí wọ́n fi máa ń báyàn sọ̀rọ̀ tí wọ́n sọ fún pé nǹkan báyìí ló jẹ sùn lálẹ́ àná. Àwọn bí àwọn èèyàn la bàbá wa ń pè ní Awòsunsèkan pàápàá nínú wọn àwọn bàbá wa ń jẹ́ kó yíyan pé irú àwọn èèyàn báwọn agbára oògùn ìwẹ̀jú ni wọ́n ṣe débẹ̀ pé wọ́n máa wẹ ojú ni láti fi rína. Wọ́n mọ̀ ń tọ́ jẹ sùn lálẹ́ àná ibi tó ń lọ ibi tó ti ń bọ̀ wọ́n mọ̀. Wọ́n lè rí ṣòro rẹ̀ wọ́n lè rí ọ̀nà àbáyọ sí ṣòro rẹ̀ o wọ́n sì lè má rí ọ̀nà àbáyọ sí ṣòro o. Ṣùgbọ́n àwọn nǹkan kan tí wọ́n bá sọ kódà bọ́ bá dọ́dọ̀ wọn ó kọ rẹ̀ tí wọ́n lè ọ̀dà akọ rẹ̀ láì tí ì sókọ rẹ̀ fún wọn. Wọ́n wá tún lè lágbára míì láti yọ̀yàn ní ìṣòro àbí kí wọ́n mọ̀ ní o èmi ọmọ yín ṣùgbọ́n Awòsunsèkan ń bẹ bí àwọn abala bí gbogbo ẹ̀ bó ṣe wà ní ẹsẹẹsẹ àbí ní abala lábala àbí ní ọ̀kan ọ̀jọ̀kan àbí ká pè ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú ọ̀tọ̀ ń tọ̀lú ọ̀tọ̀ ń tọ́lú tọ́lú ọ̀tọ̀ ní babaláwo tọkọ fá yanranyanran ń bẹ. Bá a bá ní babaláwo lèèyàn náà ẹlòmíì lè mọ́ lè kì lógún kó lè kì lọ́gbọ̀n kó jẹ́ pé ẹsẹ̀ méjì tó bá kọ́ kò ní kìkìkùkì kò sì ní kí èrú ṣùgbọ́n ojúlówó Ifá ní ọmọ kì jáde lẹ́nu. Kò ní fìgbà kan bọ̀ kan kò ní fodù kan kí ó dùn míì kò sì ní kí fá àgbélẹ̀rọ. Ṣùgbọ́n babaláwo lẹni tó bá jẹ́ òun fá Oníṣègùn iṣẹ́ oògùn ni wọ́n ṣe ṣùgbọ́n ọ̀sán Oníṣègùn ń lò. Awòsunsèkan ni la sọ pé kàn mọ́ rí náà sí ìyànjọ́ kan ó lè wo nǹkan kan ní ìsìnkú ní kíkà báyìí lọ jẹsùn lálẹ́ àná níbi báyìí lọ báyìí lọ fẹ́ ṣe ń jọ́ báyìí irú wọn náà wà. Adáhunse náà sì ń bẹ tó jẹ́ pé ó lè má mewé o àbí kọ́ mọ ewé o ẹ̀bùn nìyàn àti ẹ̀kọ́ àti mẹ́lòmíì gan wọ́n lè fewé hàn kó jẹ́ pé kọ̀déwé mọ̀ dáadáa tí ò lójú náà ewé torí pé ojú náà tó wà fún gbogbo nǹkan téèyàn bá ń ṣe. Ṣùgbọ́n yóò sọ wípé àtẹ bá réwé tí wọ́n ń pè léwé kíní báyìí bóyá ewé márúgbó sẹ́yán ni àbí kò pè ní àbí ewé nǹkan kan ni yóò sá mọ oko ewé pé bẹ́ẹ̀ bá réwé báyìí tẹ́ bá papọ̀ mọ́ nǹkan báyìí ẹni tínú bá ń run ìṣẹ́bínú lonírun ọ̀ ni ẹ lọ jẹ́wé báyìí ẹ papọ̀ mọ́ nǹkan báyìí ẹ lò fún ìsìn ní ọ̀lọ́ bẹ́ẹ̀ bá lò ó nígbà jẹ́ pé oògùn ni tó sì jẹ́ pé bẹ́ẹ̀ ní rí tó jẹ́ pé òun náà kọ́ ni wọ́n dá fóònù náà ni. Dandan ẹgbọ́n bẹ́ẹ̀ bá lò sí yọ́ lọ irú àwọn èèyàn là máa ń pè ní Adáhunse torí pé wọ́n máa dá oògùn fún yín ni pé kẹ́ ẹ lọ́ọ́ ṣe kì í jẹ́ pé wọ́n jókòó tì í láti máa ṣe. Ṣùgbọ́n iṣẹ́ Onisegun babaláwo iṣẹ́ ń bẹ ń bẹ ìsìn ń bẹ nù babaláwo torí pé ìtàkùn tó bá so gbọ́ gbọ́dọ̀ ṣe légédé. Babaláwo tí bá ń kí fá ọ̀gbọ́dọ̀ tún kírun tí babaláwo tí bá ń kí fá yanranyanran tó sì mọ tó gbà ní fá kò gbọ́dọ̀ mú nǹkan kan míì bóyá àrùn kíkí ni bóyá ṣọ́ọ̀ṣì lọ ni mọ́ babaláwo rẹ̀ tí í ṣe fún Ifá tí ń kì torí pé òjíṣẹ́ Olódùmarè l'Ọ̀rúnmìlà tó jẹ́ kó mọ Ifá nípasẹ̀ Ọ̀rúnmìlà yìí tó jẹ́ kó mọ Ifá yìí tó jẹ́ kó mọ Olódùmarè tó jẹ́ kó mọ òun Olódùmarè òun náà ni ó mọ fi yìn Ọ̀rúnmìlà ó sì wá ẹ rí i pé tá a bá dá fálẹ̀ sí à ní wọ́n ní kó rúbọ ó rúbọ ń gbọ́ òrúbọ tán ẹbọ rẹ̀ dà ọwọ́ ajó yìí ń yọ̀ yìí ń yàwó àwo yìí Ifá Ifá yìn Olódùmarè Olódùmarè lé ọ̀lẹ́ni tá a fi yìn fún níta túmọ̀ sí ni pé ọ̀pọ̀ ọgbà míì a máa ń lo ókọ Ifá yìí fún Ọ̀rúnmìlà torí pé Ọ̀rúnmìlà ló mú Ifá yìí wá sáyé ló jẹ́ ká mọ̀ tá à ń pè ní Ifá. Wọ́n wá pọ̀ jù lọ́pọ̀ ọgbà míì ẹni tó mú ohun yìí wá sáyé àwa máa ń lo Ọ̀rúnmìlà a máa ń lo ókọ Ifá yìí fún Ọ̀rúnmìlà ní ọ̀pọ̀ ọgbà láì mọye ìgbà. A ní rí jù báyìí lọ lónìí
títí ìgbà míì tá a máa pàdé ire lójú owó ń rí ire lèmi àti yín ire láàmọ̀ kò ire láàmọ̀ rí o ní agbára Olódùmarè. Ìjàmbá ó kéré ó tóbi kò ní kàn yín kò ní kẹ̀mí náà o. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́ o, etí yín ò ní di kòró mú gbá sìnkún mú gbá, gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá fọwọ́ sí kò ní yí dànù. Ire o.